Ẹ ǹlẹ́ o gbogbo ará ilé, a kí yín lọ́kùnrin, lóbìnrin, tàgbà, tọmọdé, a kí yín tẹ̀ṣọ́-tẹ̀ṣọ́, a kí yín tológun-tológun, a kí yín nílé, a kí yín lájò, a kí yín. Ìkànnì yín, ìkànnì wa náà ni, ìkànnì ojúlówó Yorùbá. Orúkọ mi ò tíì yípadà, Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun náà ni orúkọ mi. Ní òní, a wà lọ́dọ̀ babaláwo tó gbọ́fá yanranyanran, tí wọ́n mọ ohun tí ọ̀pẹ̀lẹ̀ tí ó ń sọ, tí wọ́n mọ tí odù tí ó ń wí, láti mọ nǹkan kan tàbí méjì nípa ohun tí à ń pè ní eégún. Ṣé eégún, ṣé ó rọ̀ látòkè ni àbí wọ́n kàn mọ̀ọ́mọ̀ dálẹ̀? Ṣé èèyàn ni àbí bó ló ṣe jẹ́? Kí ni nǹkan tó wà nídìí eégún gan-an tó wá fi ṣe pàtàkì nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé ní gbogbo ilẹ̀ káàárọ̀-o-jíire kò fẹ́ẹ̀ má sí ibi tí wọn kì í ti ń gbé eégún? Báwo ló ṣe jẹ́? Òhun ni a fẹ́ mọ̀ ní òní. Àbọrú àbọyè baba. Àbọyè bó ṣíṣe ò gbọ́ àtọ́ àsọlẹ̀ wọ̀rọ̀wọ̀ fún. Bàbá, ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé àti orúkọ yín àti ibi tí ẹ wà. Orúkọ mi ni babaláwo Ifátáyọ̀ Inúláyéwà Ìṣọ̀lá. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọdẹ-Òmu ní Ọ̀ṣun State. Nípínlẹ̀ Ọ̀ṣun òun lẹ fi kalẹ̀ sí. Bàbá, a máa jú yín ṣe. Àṣẹ o. Àwọn irúnmọlẹ̀ wọ́n máa fún yín ṣe. Àṣẹ o. Àwọn alálẹ̀ wọn ò ní padà lẹ́yìn yín. Àṣẹ o. Olódùmarè náà á máa gbà fún yín. Àṣẹ o. Bàbá, eégún ará ọ̀run. Kí ni eégún gan-an? Eégún jẹ́ òrìṣà tí ó ti ilé Olódùmarè wá sílé ayé. Òrìṣà ńlá ni eégún jẹ́. Ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn òrìṣà tí wọ́n ti ààfin Olódùmarè wá láti wá tún ilé ayé ṣe. Òrìṣà ni eégún. Òrìṣà. Ẹ ṣeun bàbá. Bóo ló wá ṣe jẹ́ lónìí tó fi jẹ́ wípé eégún di gbogbo ohun tí ayé ń bọ? Kí ni Ifá sọ gan-an ní pàtó nípa eégún? Ẹ mọ̀ wípé tá a bá pe nǹkan ní òrìṣà, òrìṣà jẹ́ gẹ́gẹ́ bí irúnmọlẹ̀. Irúnmọlẹ̀ ń làwọn tí wọ́n ti ilé Olódùmarè wá sílé ayé. Nígbà tí wọ́n délé ayé, tí wọ́n ṣe ní bó ti tọ́ àti bó ti yẹ, gẹ́gẹ́ bí Olódùmarè ọba tí ó ní kí wọ́n rọ̀ wá sí agbègbè ibi tá a wà yìí. Nígbà tí Olódùmarè rí pé wọ́n ṣe ní bó ti tọ́ àti bó ti yẹ, ni wọ́n fi di òrìṣà tá à ń bọ lọ́jọ́ tòní. Eégún sì jẹ́ ohun pàtàkì. Eégún jẹ́ ohun pàtàkì fún wa lóde ayé, torí nígbà tí ilé ayé ò rójú, tí ilé ayé dàrú, tí àwọn àgbààgbà tí wọ́n fún kan kéjì, tí wọ́n dá Ifá. Nígbà tí wọ́n dá Ifá, Elédùà wò pé Ifá tẹ́ ẹ dá yìí, eégún ni ẹbọ Ifá yìí tọ́ sí. A lè dáfá míì, àwọn baba wa máa dáfá míì, àwa gan máa dáfá míì tó jẹ́ pé yes, wọ́n á sọ wípé Ṣàngó, Èṣù òun ni ẹbọ Ifá yìí tọ́ sí. Eégún jẹ́ òrìṣà tí ń ṣe kíni, tí ń bá wa gbé ohun ẹ̀dùn ọkàn wa, ohun tó ń jẹ́ ìbànújẹ́ fún wa, ohun tá à ń sunkún lé lórí. Eégún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tí ń ṣe kíni, tí wọ́n bá wa gbé délé Olódùmarè. Tá a bá ní ká wò lọ ká wò bọ̀, Ifá sọ̀rọ̀ nípa eégún nínú ẹsẹ̀ Ifá Ọ̀ṣẹ́ lọ́wọ́ ọ̀tún, Ọ̀yẹ̀kú lọ́wọ́ òsì. Ifá wí, Ifá ní ṣiṣẹ́ ń bẹ lóòrùn, ẹni tí yóò jẹ iṣẹ́ ọ̀hún ń bẹ lórí ẹní.
adífá fún wọn nílùú Ọ̀ṣẹyẹ̀kú níbi tí wọ́n gbé ń jí tí wọ́n ti ń fi egúngún ṣe ìwọ̀n ẹbọ. Wọ́n ní kára nílẹ̀ kí wọ́n jàre ẹbọ ni kí wọ́n yá mú ṣe. Wọ́n gbẹ́bọ ní abẹ wọn rúbọ, wọ́n gbérù wọn tèrò. Ifá ní ènìyàn ò sí mọ́ ayédòmíràn, ènìyàn ò sí mọ́ ayédòmíràn. Gbogbo ẹ̀yin ará ìlú Ọ̀ṣẹyẹ̀kú, ẹ̀yin ò mọ̀ pé eégún loro ilé wa. Tẹ́ rí ìlú tá à ń sọ níbi tífá ti ń sọ̀rọ̀ nípa Ọ̀ṣẹyẹ̀kú yìí. bẹ́ẹ̀ ni bàbá. Tẹ́ rí ìlú yìí, wọ́n jẹ́ ìlú tó jẹ́ pé eégún loro bẹ̀. Wọn ò fi eégún ṣeré ní ìlú tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ tífá ń tọ́ka sí. So nígbà tó wá yá tán wá ń wò pé wípé iṣẹ́ ò jẹ́ káwọn ráàyè, kinní kan ọ̀làjú ti ń dé, kinní kan wọ́n wá ṣe kinní, wọ́n wá bọ Wọ́n wá pátì. wọ́n pátì, wọ́n sọ̀rọ̀ eégún bí wọ́n ṣe ń ṣe kinní, bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ mọ́ báwọn baba ńlá bá wọn ṣe fílẹ̀ fún wọn. Ló wá di wípé wọ́n wá wò pé kinní ọ̀hún ò rí bí ṣe rí fún àwọn mọ́. Wọ́n máa ń jèrè àjẹjù, inú wọn ń dùn, ayọ̀ wọn ń kún. Àgàn ń tọwọ́ àlàbòsùn, àbòyún ò lè ń bí wẹ́rẹ́. Ló wá di wípé gbogbo ẹ̀ wá ń dàrú. Àgàn ò tọwọ́ àlàbòsùn mọ́, ojú ọ̀run pàwọ̀dà fún wọn. Elédùà ń ṣe kinní, Elédùà ń fi ìyà rẹ̀ jẹ wọ́n nítorí wípé wọn ò ṣe kinní, wọn ò ké pe àwọn ará ọ̀run wọn mọ́. Torí n tí eégún wà fún nìyẹn, à ń fi eégún pe àwọn ẹbí wa tí ń bẹ lọ́run ni. Àwọn ẹbí ọ̀run yìí náà wá ṣe kinní, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń bínú sí àwọn ìlú wọ̀nyí. Àwọn afọkàn kéjì, wọ́n ní kàn gboko àwo lọ. Nígbà tí wọn ó dá fáwọn òródù méjì lójú ọpọ́n, wọ́n rí Ọ̀ṣẹ̀ lọ́wọ́ ọ̀tún, Ọ̀yẹ̀kú lọ́wọ́ òsì. Ifá ní orò tí baba ńlá baba yín fi lẹ̀ fún yín, èyí ṣe tẹ́ ẹ pátì, ẹ ṣe mọ́. tẹ́ ẹ ṣe mọ́. Gbogbo wọn bá ṣe kinní, wọ́n bá bẹ̀rẹ̀ sí wojú ara wọn. Nígbà tí wọ́n wá ní bàbá o, ká má fọ̀rọ̀ gùn, kí lorò ọ̀hún? Babaláwo eégún ni Ifá ń tọ́ka sí ń bì yìí o. Wọ́n bá ṣe kán bá parọ́ pé eégún náà lóró, eégún lóró ilé wa, eégún lóró wa. Wọ́n ní ṣégún ni eégún táwọn ọ̀bọ, táwọn ò sí bàbá wa ṣe é ṣe mọ́. So ni ń da ìlú wa láàmú tí ò jẹ́ kí eku ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, kágàn mọ́ tọwọ́ àlàbòsùn. Babaláwo bá ní ẹbọ lẹ́rù o, ẹbọ tá a sì rú yìí, eégún ni ó gbé. Wọn ò pe fálékè, bẹ́ẹ̀ ni wọn ò pèsè lólè, wọn ò wojú ọ̀run sùsù bí ẹni tí ò ní kú mọ́. Wọ́n gbọ́rú ẹbọ ń jọ̀hún àná, wọ́n rúbọ. Nígbà tí wọ́n rúbọ, ìpẹ́kẹ́ ìjìnà, gbogbo wọn ń bára wọn lárùúṣẹ́ ogun. Wọ́n ń bára wọn lárùúṣẹ́ ogun. Nínú Ifá ọ̀hún fi kì fún wa wípé Ifá ní òṣìṣẹ́ ń bẹ lóòrùn, ẹni tí ó jẹ sí ọ̀hún ń bẹ lórí ẹrẹ́, ní adíá fún wọn nílùú Ọ̀ṣẹyẹ̀kú. Níbi tí wọ́n gbéjí tí wọ́n ti ń fi egúngún ṣe ìwọ̀n ẹbọ, wọ́n ní ká nílẹ̀ ẹbọ ní ká yá mú ṣe. Wọ́n gbẹ́bọ ní abẹ wọn rú, wọ́n gbérù wọn tèrú. Ifá ní ènìyàn sí láyé máa yé dòmí. Gbogbo ará ìlú Ọ̀ṣẹyẹ̀kú, ẹ̀yin ò mọ̀ pé egúngún lóró ilé wa. So egúngún jẹ́ irúnmọlẹ̀ tó ti ilé Olódùmarè wá, tó sì jẹ́ ohun pàtàkì fún wa láti ṣe kinní, láti máa bọ̀, láti máa fi ké pe àwọn ẹbí tá a ní lọ́run. Ó dáa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bàbá, a dúpẹ́. Eégún àárọ̀ ọ̀run, a fi ń ké pe àwọn ẹbí wa tí ó wà ní ọ̀run. Tí wọ́n ń bẹ lọ́run. Ṣé ìdí pàtàkì tí Olódùmarè ṣe fi wọ́n ránṣẹ́ sí ilé ayé nìyẹn gẹ́gẹ́ bí irúnmọlẹ̀ ni, àbí ìdí mi pàtàkì tó ń wà? Ṣé rí ohun tí irúnmọlẹ̀ eégún tí wọ́n ń ṣe lóde ayé fún wa, Bẹ́ẹ̀ ni bàbá. a lè kà á tán, torí
eégún jẹ́ irúnmọlẹ̀ tó jẹ́ ohun pàtàkì fún ọmọ ẹ̀dá ènìyàn láti máa bọ̀. Eégún jẹ́ irúnmọlẹ̀ pàtàkì fún ọmọ ẹ̀dá ènìyàn láti máa bọ̀. Ẹ wo gbogbo ayé lónìí ní ìsìn. Béèyàn bá sọ wípé òun ò ní ṣe téégún, òun ò ní ṣe téégún. Béèyàn bá ń ròde ọ̀run padà, wọn ó daṣọ bò lójú dẹ̀dẹ̀. Gbogbo wa ńlá ṣe kíni, ńlá gbé eégún rọ̀run. Ẹni tó bímọ tọmọ ṣaláìsí, tọmọ òun ti gba afẹ́fẹ́ ayé sára, tọmọ òun wá ṣe kíni tó ṣe bẹ́ẹ̀ padà, òun tóun ti ṣe kíni, ó ti lẹ́bí lóde ọ̀run. Nítòótọ́ lódodo a gbà wípé àtúnwá ayé wà fún àwa tí à ń ṣe kíni, tá à ń kúrò lóde bí báyìí, tá à ń lọ sí òde ọ̀run, àtúnwá ayé wà. Lọ́nà wo bàbá? Ṣe rí lílọ tá à ń lọ, a lọ ń gbórílẹ̀ ni. A lọ ń gbórílẹ̀. Lílọ tá à ń lọ, béèyàn bá kú lónìí báyìí. Bẹ́ẹ̀ ni bàbá. Yóò ṣe kíni, yóò dóde ọ̀run lọ rojọ́. Ẹlòmíì ti kú láti bíi 4 years ago, láti bí àìmọye ọdún bíi mélòó kan sẹ́yìn ní ìṣẹ́ pé ẹjọ́ lè mọ́ tí ìkan títí dàsìkò yìí o. Torí Ifá sọ ò, Ifá ní kókó ogi ni ò béèrè òjò. Adífá fún ẹjọ́ ń bẹ lọ́rùn ọmọ àròsunkún, ó lọ́wọ́ òwú ẹsẹ̀ ò sọ̀rọ̀, gbogbo wọn abágbélé ayé ṣe ńlá òróyìn. Sẹ́yìn ní tòótọ́ lódodo à ń lọ sóde ọ̀run lọ rojọ́. Àmọ́ bá a bá ti rojọ́ tán, kò sóhun méjì tá a fẹ́ ṣe kíni, tá a fẹ́ lọ ṣe ju pé ká lọ gbórílẹ̀. A máa wá ṣe kíni, a lọ síbi tí a tún ti ń ṣe kíni, tá a tún ti ń gbé orí míì. Ìdí nìyẹn tí wọn fi mọ̀ pé ní ti wáyé mọ́. Ìdí nìyẹn táwa náà fi mọ̀ táà fi mọ̀ wípé a ti ṣe kíni, àti wálé ayé rí mọ́. So wíwá tá a bá wá yẹn, èrè iṣẹ́ tá a kọ́kọ́ ṣe é lẹ̀, òun là ń bọ̀ wá ṣe kíni, òun là ń bọ̀ wá kẹsàn-án rẹ̀. So òun la fi sọ wípé àtúnwá ayé lẹ̀san. Kò tí ì yé bẹ́ẹ̀ sà. So ẹ wá wo àsìkò ọ̀pọ̀lọpọ̀ àìmọye ọdún tí ẹbí wa yóò ṣe kíni, tí yóò lò lóde ọ̀run kó tó di pé yóò ṣe kíni, yóò láǹfààní àti padà wá. Irú àwa tí a sì jẹ́ ẹbí rẹ̀ tá à ń bẹ lóde ayé, tá a bá ń bọ eégún, kò tí ì yé báyìí sìn, ara àwọn tá à ń ké sí nìyẹn lóde ọ̀run. Ẹbí wa Èṣù, àwọn baba ńlá wa nìyẹn. Bá a bá sọ pé à ń bọ eégún, à ń bọ Èṣù, àwọn tí à ń bẹ̀ nìyẹn, ẹbí ọ̀run nìyẹn. Ṣé ẹ̀ ń gbádùn mi? Ẹ wo ẹni tó lọ, tó ṣe pé àsìkò àti padà wá rẹ̀ ò tí ì tó láti wá jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Àsìkò táwa ń ṣe kíni, táwa ń sunkún ẹ̀bẹ̀ lóde ayé, láwa tá a jẹ́ ẹbí rẹ̀, táwa ń bẹ lóde ayé, táwa ń sunkún ẹ̀bẹ̀ yẹn, òun sì láǹfààní àti ṣe kíni, àti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ lóde ọ̀run fún wa. Ẹ̀ ń gẹ́tì mi? So ọ̀pọ̀lọpọ̀ lè máa wò wípé Ifá wo ló fìdí ẹ̀ múlẹ̀ wípé béèyàn bá kú, èèyàn ń padà wá sáyé. À ń padà wá sáyé o. À ń padà wá sáyé. Ọ̀wọ́nrísógbè sọ bẹ́ẹ̀ wípé ilé ayé lẹ̀san wà. Ọ̀wọ́nrísìdé náà sì tún sọ bẹ́ẹ̀ wípé ilé ayé à ń padà bọ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ ló máa wò pé ìjẹ́sẹ̀ Ifá kan wà tó sọ̀rọ̀ nípa wípé àtúnwá ayé ń bẹ. Torí tá a bá wo ẹsẹ̀ Ifá Ọ̀wọ́nrísìdé, Ifá wí ó ní ká súré títí ká fi lówó, ká bòrìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ká fi lọ́rọ̀. Ẹni tó wálé ayé tí ó ṣe nǹkan kan, bí ti ń jẹun kò lè yẹ́ nìkan, bí ẹni p'Olódùmarè rán wá sílé ayé lórí. Adífá fún Ọ̀rúnmìlà Ọ̀pìtàn, bàbá ó gbẹlẹ́sìn lọ́wọ́ ọlọ́yán, bàbá ó gbàdàgbà àwòtòmù, bàbá ó gba ọ̀kẹ́kẹ́ tí méyìn rín fan. Ọ̀rúnmìlà sáwo títí ó sáwo délé olóyè Ayùn. Olóyè Ayùn sunkún ẹkún ọmọ ní ń sun ìgbà tó lóyè Ayùn ó bí. Ó bí Àwòṣẹ́jú ọmọ olóyè Ayùn ó dàgbà.
ó tábù sí gàdà ó tábù sí gèdè ó lóun ò ní fẹ́ fá mọ́ ó ní fá dúdú rẹrẹ bí omi olórí pọ̀lọ̀ bí àdárìṣà wọ́n wá lọ rè ké sí àwọn ọjà ní pápá já ní lẹ́sẹ̀ já ní pápá já wọ́n wá lọ rè ké sí àwọn òhu wọn lójú wọn lẹ́sẹ̀ hu wọn lójúgun wọ́n ní awòsẹ́jú ọmọ olóyè àyùn bó o bá dàgbàdàgbà bó o lóòní fẹ́ fá mọ́ bó o bá kú láyé ọ̀run kin ló ń lọ bó o tún padà wá ó tún bọ̀ wá fẹ́ fá Ifá yìí jẹ́ kó yá pé àwòsẹ́jú ọmọ olóyè ayùn lélẹ́yìí ìgbà tí ò tí ì rọ́mọ bí tójú ọmọ ń pọ́n Ọ̀rúnmìlà ló dá Ifá fún un nígbà Ọ̀rúnmìlà dábàá fún un ó yàn án lóhun ẹbọ gbọ́rọ̀ ẹbọ ń bẹ̀ òru irú ẹbọ tí olóyè ayùn rú yìí òun ló fún un láǹfààní láti ṣe kíni láti lóyún tó fi bí àwòsẹ́jú kó tó wá di pé yóò bí àwòsẹ́jú Ifá ti ṣe ní kìlọ̀ fún wípé ọmọ tó fẹ́ bí yìí o ìyàwó Ifá ni o aya Ifá ni o àwòsẹ́jú ló wá dàgbà tán ó tábù sí gàdà ọ̀hún ló wá ṣe kíni ló bá lóun ò ní fẹ́ Ifá mọ́ ó ní fá dúdú rẹrẹ bí omi olórí pọ̀lọ̀ bí àdárìṣà wọ́n wá ní bọ́ ọ bá kọ̀kọ̀kọ̀ tó lóòní fẹ́ Ifá mọ́ bọ́ ọ bá kú láyé ọ̀run kin lọ ń lọ ńgbò bá tún padà dé Ifá yìí náà ló ń ṣe kíni náà ló ń bọ̀ wá fẹ́ tó ẹ jẹ́ ká wo ntí Ifá wí láàrin yẹn Ifá jẹ́ kó yá wípé à ń ṣe kíni à ń padà bọ̀ wá sí ilé ayé à ń padà bọ̀ wá sí ilé ayé gbogbo àwọn tí wọ́n kọ̀ tán láwọn ò ní ṣe tégún lásìkò yìí nígbà wọn bá padà dé wọn ó mú tégún ṣe lọ́kùnkúndùn gbogbo àwọn tó kọ̀ tán lọ pé àwọn ò ní ṣe Tifá lásìkò yìí nígbà wọn bá padà dé wọn ó mú Tifá sí ní lọ́kùnkúndùn so eégún jẹ́ òrìṣà eégún sì jẹ́ irúnmọlẹ̀ pàtàkì eégún jẹ́ irúnmọlẹ̀ pàtàkì fún gbogbo àwa ẹ̀dá dúdú gbogbo àwa adúláwọ̀ gbogbo àwa ọmọ ìran Yorùbá pátápátá láti ṣe kíni láti máa bọ òun ni a fi ń bẹ àwọn ọlọ́run wa òun la fi ń bẹ àwọn ẹbí tá a ní lóde ọ̀run ìdílé léyìí tó Olódùmarè fi ṣe kíni tó fi dá àwọn ẹ̀dá wọ̀nyí nítorí pé kíni ara wọn láti jáde àwọn ni wọ́n láǹfààní láti lọ bá wa ní Olódùmarè lára àwa ò láǹfààní kankan àbá àtira wa mọ́nú ilé látẹ̀ní dọ̀la láì ṣe pa ní ẹ̀dá kan tá à ń pè tá a fẹ́ rán sí Olódùmarè Olódùmarè ò ṣe kíni kò ní rí tiwa ro ẹni tó bá bẹ Ògún tó bẹ Ọ̀rúnmìlà tó bẹ Èṣù tó bẹ eégún nígbà táwọn eégún bá wòṣe rẹ̀ tí wọ́n wo ìwà rẹ̀ tí wọ́n wo inú mímọ́ tó fi ń lò ó tó fi ń ṣe ìgbà yìí ni wọ́n ṣe kíni ni wọ́n tó lọ mọ́ gba ohun tó ń dùn lọ́kàn wá lọ́wọ́ Olódùmarè ṣùgbọ́n pé Olódùmarè gangan ó kàn déédéé yọ̀ǹda nǹkan fún àwọn ọmọ ènìyàn kò ṣeé ṣe o kò ṣeé ṣe o eégún jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn irúnmọlẹ̀ tá a fi ń bẹ Olódùmarè láti yọ̀ǹda tó ń jẹ́ ẹ̀dùn ọkàn wa fún wa. ìyẹn ni wípé bí Ọ̀rúnmìlà bó ṣe jẹ́ alárinà tàbí alágbàwí láàrin àwa ọmọ ènìyàn àti Olódùmarè bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni eégún náà jẹ́ alárinà tàbí alágbàwí láàrin àwa ọmọ ènìyàn àti Olódùmarè. bẹ́ẹ̀ ni àwọn yẹn ni wọ́n láǹfààní láti rí Olódùmarè láti bá Olódùmarè sọ àwọn ni wọ́n ń gbọ́ ohùn Olódùmarè àwọn ni wọ́n mọ ibi tí Olódùmarè wà tí wọ́n ti ń gbọ́ ohùn Olódùmarè. Ó dà bẹ́ẹ̀ ẹ ṣeun bàbá tó bàbá tí a bá wá wò lónìí a máa ń gbọ́ tó máa sọ pé oríṣiríṣi eégún ló wà ní òní a máa gbọ́ tí wọ́n máa sọ pé ẹlòmíì o bàbá wọn ló lọ sójú ogun àti ojú ogun ni wọ́n ti mú eégún ìwá ṣé irú àwọn eégún bẹ́ẹ̀ yẹn náà ṣé àwọn èyí tó rọ̀ mọ́ eégún tó jẹ́ irúnmọlẹ̀ náà ni àbí báwo ni àwọn yẹn ṣe jẹ́. ṣé rí gbogbo ẹni tó bá ti tẹ̀lé orò eégún tó ti tẹ̀lé irúnmọlẹ̀ eégún. bẹ́ẹ̀ ni bàbá. ẹ gbádùn mi sà. mo wà pẹ̀lú yín bàbá. tó ti ń bọ irúnmọlẹ̀ eégún
eégún ńgbà téégún ẹ wo èṣù báyìí náà sìn ìgbà téṣù ó ṣe tiẹ̀ ó ní bá fẹ́ máa ké pe òun o báyìí ọ̀nà báyìí látọ̀ báyìí láṣẹ rìn tóun ó fi lè ṣe kínni tóun ó fi lè máa gbọ́ ìpè wa tó bẹ́ẹ̀ náà ni eégún náà ti ṣe kínni wọ́n ti fi ọ̀nà tààtọ̀ bá a ṣe ṣe tí wọ́n fi lè ṣe kínni tí wọ́n fi lè máa gbọ́ ìpè wa tó gbogbo ẹ̀ bá ti wá tọ ipasẹ̀ ọ̀hún kò tí ì yé bẹ́yẹn sà tó tó bá ti ń ké pe àwọn ẹbí ẹ̀ lọ́rùn bẹ́ẹ̀ ni wọ́n ṣe kínni bẹ́ẹ̀ ni wọ́n sì máa dá lóhùn tó bí eégún bá wá látoko bí èèyàn bá lọ ṣẹ̀ṣẹ̀ soro eégún nítorí àti máa pe ẹbí rẹ̀ lọ́rùn gbogbo ohun tá a bá ti ń kó obì fún tá à ń pa ẹ̀jẹ̀ lé lórí tá à ń pa adìẹ lé lórí òkọ́ lé lórí àwọn ẹranko wọn yìí tẹ́lẹ̀dùmarè ní pé ká ṣe kínni ká máa fi rán wọn ní iṣẹ́ wa ká máa fi rán wọn sí òun láti pàṣẹ àwọn ọlọ́run wa wọ̀nyí àwọn irúnmọlẹ̀ wa wọ̀nyí so gbogbo ẹni bá ti ń ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe ní kí a máa ṣe wọ̀nyí dandan ni kí ìbéèrè rẹ̀ ó ṣe kínni kí ìbéèrè rẹ̀ ó máa ṣẹ so gbogbo ẹni bá ti ń pabì fún orò eégún gbogbo ẹni bá ti ń pa ẹ̀jẹ̀ fún orò eégún tí wọ́n ṣe ní bó ti tọ́ àti bí ó ti yẹ gẹ́gẹ́ bí irúnmọlẹ̀ eégún ṣe fi kalẹ̀ fún wa dandan ni kí èrè rẹ̀ ó máa délé olódùmarè. Ó dáa ẹ ṣeun bàbá a dúpẹ́ bàbá tó eégún bó ti tọ́ ò sí láyé mọ́ eégún ilé yín ni bàbá bó ló ṣe jẹ́. eégún tèmi gangan ni bó ti tọ́ ò sí láyé mọ́ torí ẹ mọ̀ tá a bá wọlé ayé lóde òní bẹ́ẹ̀ ni bàbá ayé ọ̀hún ó ti rí bákan ayé ti di wípé kéèyàn rí irọ́ kó sì máa pè lóòótọ́ ayé ti di kéèyàn rí òótọ́ kó sì máa pè nírọ́ so ìgbà tí mo wá wò sùnsùn àwọn bàbá wa nígbà tí à ń lébò ẹ dákun orúkọ wo ni ká fún eégún yìí tí yóò dùn mọ́ nínú tí ń fi máa pe àwọn ẹbí tí mo ní lọ́rùn tí wọn ó lè máa jẹ́ mi ní wàrà ṣẹ̀ṣà oríṣiríṣi orúkọ ńlá ń lé àtúnlé rúbọ fésù ìfátakò eégún bàbá mi gangan tá a máa ń pè ní jogbo bí orò tó ń gbọ́dọ̀ ayé ńlá pé wọ́n ní orúkọ kan sì ń bẹ́nu tèmi gba ìbò gbogbo ẹ̀ orúkọ kan sì ń bẹ́nu tèmi bí Ifá ọ̀hún ṣe kínni bó ṣe mú ajé nù ìyẹn eléyìí tá à ń pè lónìí bó ti tó sí láyé mọ́ tó orúkọ bó ti tó sí láyé mọ́ inú ẹsẹ̀ Ifá ni náà ni mo ti yọ jáde ní Ògún dá ọ̀wọ́n rí orí Ifá ní Ògún ló dá wọn lẹ́jọ́ ni wọ́n ń rojú kókó dífá fún bó ti tọ́ tí ń sọmọ àjà láyé abù fún bó ti gbà tí ń sọmọ àjà níwà ọ̀run Ifá ní bó ti tọ́ ò sí láyé mọ́ ó ní bó ti gbà ló kù ó ní bó ti tọ́ ò sí láyé mọ́ bó bá ti gbà ó ní ká ṣe máa ṣe lọ tó báwa dẹ̀ ṣe ń bọ bó ti tọ́ ò sí láyé mọ́ ń bì kò sóhun tá à ń fẹ́ nínú ìlú mi ní ọ̀dọ̀ mi ń bí báyìí gbogbo ìlú ló mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú mi wọn yìí sẹ́ni ìyà eégún ará ọ̀run ó ń gbọ́ tiwọn síre tó fi dórí àwọn ọmọdé àwọn tí wọ́n ń wá láti àjò gbogbo àwọn irúnmọlẹ̀ mi tá à ń ké pè wọn ò dójú tì wá wọ́n ń tì wá lẹ́yìn ni nígbà tí a sọdún eégún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo bẹ eégún bó ti tó sí láyé mọ́ dábọ̀ o tó bá ṣe pé nítòótọ́ o lódodo ó kọ yìí lóró ọ̀ òun ni mo fi ń pè ọ́ tó fi ń jẹ́ mi
òun ni mo fi ń pè ọ́ tó fi ń taari àwọn ẹbí mi tí mo ní lọ́rùn tó fi ń taari wọ́n sí mi tán fi ń rọ̀jò ọ̀pọ̀lọpọ̀ eré sí mi. Jẹ́ mi o, ẹ̀ẹ̀mẹ́ta ni mo ṣe ọdún nínú oṣù kan. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo ṣe ọdún nínú oṣù kan. Ibi kélé pè kó lóun fi lè bà sí rí, ibi kélé pè kọ́ náà fọ ilé bà sí, kán lè fi lè bà sí rí. So gbogbo ìlú ló mọ̀. So a sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Olódùmarè ṣe. So bó ti tó sí láyé mọ́, Dúpẹ́. eégún tó ń gbè mí ni, tí ó sì ń ṣe tí mo ń fẹ́ fún mi. Ó dá bàbá. Yes, sir. Bí àsìkò ìgbà wo ni ẹ máa ń ṣe ọdún eégún yìí tàbí ni ẹ máa ń bọ eégún yìí gangan? Kò sígbà tí mo lè bọ eégún mi tí n bá wò pé ọjọ́ òní yìí o, jẹ́ mú owó tó wà lọ́wọ́ mi àbí mo kàn ní inú àwọn àpòkọ́díọ tí mò ń sìn, ọ̀yá ẹ lọ bá ń ra àwọn nǹkan báyìí, ọ̀yá ẹ jẹ́ a ṣe àkàrà, a bọ eégún, a fi ṣe ìwúre láti fi, kò sígbà tí mo lè bọ́. So bí Ifá ni, kò sígbà tí n lè bọ fá láti fi bẹ Olódùmarè kán má gbàgbé mi o, mo wà ń bí yìí o, mo wà ń bí yìí o. Èèyàn kan lè máa sùn kọ́kàn máa jí kọ́mọ ní kókó bí ṣe ń bá Olódùmarè sọ̀rọ̀. Nígbà táwa ti gbà wípé a lè ké pe Olódùmarè pẹ̀lú ẹnu lásán, àfi ká rán àwọn ẹbí tá a ní, àwọn irúnmọlẹ̀ wa, kí á rán wọn sí Olódùmarè ọba tó dá ayé àti ọ̀run. So kò sígbà tí n ò lè bọ̀ nítorí mi, nítorí ìyàwó àtàwọn ọmọ mi, pẹ̀lú àwọn afẹ́nifẹ́re mi. Ìyẹn ni wípé tó bá wúyàn èèyàn lè bọ́ ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n yóò ní ìgbà kan. Òrìṣà tó bá ń gbéni là kóbì fún. Ṣùgbọ́n yóò ní ìgbà kan pàtó, bóyá nínú ọdún, bóyá ọjọ́ kan nínú ọdún kan, tàbí ọ̀sẹ̀ kan nínú ọdún kan, tàbí oṣù kan nínú ọdún kan, tó jẹ́ pé ẹ ó máa ṣe ayẹyẹ ọdún eégún yìí tí ẹ ó gbé eégún jáde tí gbogbo ayé yóò wá ṣe àjọyọ̀. Bẹ́ẹ̀ ni, tá a gbé bàbá jáde. Bí ìgbà wo ni ọdún eégún yìí máa ń bọ́ sí? Ọdún eégún mi máa ń bọ́ sí àsìkò August, ó sì lè bọ́ sí May. Karùn-ún. Ó lè bọ́ sí May, ṣùgbọ́n gbogbo ìgbà tí n bá fẹ́ jẹ́ kó jáde báwọn, yóò jẹ́ bí ọjọ́ ọ̀sẹ̀ eégún, yóò jẹ́ bí ọjọ́ ọ̀sẹ̀ eégún. Ó jẹ́ bí a máa ń sọdún fún eégún ní August, mo lè ṣe ní May. Ó dà bàbá, ẹ ṣé bàbá. Irú èèyàn wo wá ni ó lè ṣe eégún? Ẹni tí irú ọmọ mi Fáwùmí báyìí ní ìsìn, òtúrúpọ̀ndí léégún rẹ̀, òtúrúpọ̀ndí ni odùfá rẹ̀, tó túmọ̀ sí pé ọmọ eégún ni Ìfáwùmí, ọmọ tó jókòó tí lẹ́ẹ̀kan bí. Bẹ́ẹ̀ ni bàbá. So nígbà tí àtẹ̀ǹfá, òtúrúpọ̀ndí ni Ifá tó bí. So ẹni tí Ifá bá bí, tí wọ́n bá wò ó pé Ifá tó bí ọ yìí o, ọmọ eégún ni ọ́ o, ẹ máa bọ eégún fún ọmọ yìí dáadáa o. So bí ọmọ bẹ́ẹ̀ bá dàgbà, ó lè ṣe kíni, ó lè lé eégún. Bí àwọn bàbá rẹ̀ bá jẹ́ onífá tí wọn ò sì tíì lé eégún lé tẹ́lẹ̀, wọ́n lè ṣe kíni, wọ́n lè gbìyànjú láti ní eégún, kò tíì yé. So ó dà, ẹ ṣé bàbá. yes sir. Kí wá ni wọ́n fi ń bọ eégún? Tá a fi ń bọ eégún, òkọ ẹran, àkùkọ díẹ̀, nǹkan akọ là ń fi ń bọ eégún. Nǹkan akọ là ń fi bọ eégún, pẹ̀lú orógbó, obì
pẹ̀lú àwọn nǹkan tó kù. Kódà ẹ ṣeun bàbá. Ǹjẹ́ ó wá ṣeéṣe kó jẹ́ wípé ẹni tí ó ti sẹ́ eégún tó ti ń bọ eégún tó dẹ̀ ń ṣe ọdún eégún, ìyẹn ni pé tó ń gbé eégún jáde ní ọdọọdún táwọn èèyàn wá bá ṣe àjọyọ̀ tí wọ́n ń ṣe àyẹ́sí rẹ̀, ǹjẹ́ ó ṣeéṣe kí ẹni yẹn kàn jí ní ọ̀sán kan òru kan kó wá pinnu lọ́kàn ara rẹ̀ pé mi ò gbé eégún mọ́, tàbí kó jẹ́ pé kó ní mi ò bọ eégún mọ́? Ẹ rí i pé mo ti ki ifá kan lẹ́ẹ̀kan, Ògúndẹ̀rín. Ifá ní Ògún ló dá wọn ẹlẹ́jọ́ ni wọ́n ojú kókó dí bó ti sọ máa jà láyé abùfùn bó ti gbà tí ń sọ máa jà níwọ̀ ọ̀run. Ifá ní bó ti tó òsì mọ́ bó ti gbà lókù. So kò sígbà tí àwọn ẹ̀mí kẹ́mí tí wọn ò lè ṣe kíni, tí wọn ò lè kọlu ọmọ ènìyàn, torí gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ti bí tire Olódùmarè dá ilé ayé. So kéèyàn tó wò sùsùn kó tó sọ wípé nǹkan bàbá ńlá bàbá òun ò ṣe mọ́, nǹkan bàbá ńlá bàbá òun filẹ̀ fóun pé kóun máa ṣe òun ò ṣe kíni, òun ò ṣe mọ́, kó tó lè wò sùsùn kó tó sọ pé òun ò ṣe eégún mọ́ o, òun ò bọ eégún mọ́ o, òun ò gbogbo nǹkan wọn yìí òun fẹ́ lọ dànù o. Ẹ ti mọ̀ wípé àwọn ẹ̀mí àìrí kan ti ṣe kíni, wọ́n ti kọlù nìyẹn. Àwọn ẹ̀mí àìrí kan ti kíni, wọ́n ti kọlù nìyẹn. So bẹ́ẹ̀mí àìrí yẹn bọ́n ṣe wà bẹ́ẹ̀ ló ṣe wà nú àwọn ọmọ ènìyàn náà tó jẹ́ pé yes, ẹ̀mí kẹ́mí ló ń ṣe kíni, ló ń gbénú àwọn ọmọ ènìyàn náà láti ṣe kíni, láti ṣì ẹni tí ń bẹ lójú ọ̀nà, láti ṣì lọ́nà. Torí Ifá jẹ́ kó yé wa nínú ìká ọ̀kànràn, ìká lọ́wọ́ ọ̀tún ọ̀kànràn lọ́wọ́ òsì. Ifá ní ìka kan balẹ̀ ó bá ìrà kanyin-kanyin, adífá fún kanyin-kanyin ń tọ̀run bọ̀ wá sóde ayé. Wọ́n ní kí kanyin-kanyin ó rúbọ lóde ọ̀run kó má bàa lè ṣe kàmọ́ lóde ayé. Kanyin-kanyin fetí ọ̀tún gbẹ́bọ ó fi tòsì dànù. Ifá ní ìgbà ìṣẹ́bọ ìgbà ìṣètùtù, orí tí kanyin-kanyin yàn wá látòde ọ̀run orí ìkà ni. Ẹ gẹ́ẹ̀tì mi láàrin yẹn. Ifá ní orí tí kanyin-kanyin ṣe kíni, orí tí kanyin-kanyin yàn wá látòde ọ̀run orí ìkà ni. So kì í wá ṣe kanyin-kanyin nìkan, bẹ́ẹ̀ náà ní ń bẹ nínú àwọn ọmọ ènìyàn. Àwọn kan bẹ tó yẹ pé wọ́n yan rí pé ilé ayé tí mò ń lọ yìí o, ire mo fẹ́ lọ sí. Ilé ayé tí mò ń lọ yìí o, ìkà làwọn fẹ́ lọ sí. So bírò àwọn ẹni bẹ́ẹ̀ bá ti wá ṣe kíni, bọ́n bá ti wá dé àwọn ẹni ìkà, bọ́n bá ti wá ń bẹ́ni rí sí, dandan ni kí ìrìn àjò ẹni rí ó ṣe kíni, ó rí bí bẹ́ni rí ò ṣe lérò rẹ̀. Ló fi jẹ́ pé gbogbo béèyàn bá ṣe ń bẹ Olódùmarè, béèyàn bá ṣe ń bẹ àwọn ọlọ́run yẹn, béèyàn ṣe ń bẹ Olódùmarè, béèyàn bá ṣe ń bọ àwọn òrìṣà ilé baba rẹ̀ sí, kó máa ṣe kíni, kó máa fi tàwọn ẹni ìkà kún wípé káwọn ẹni ìkà ó ṣe kíni, kí wọ́n mọ́ mọ̀nà ọ̀dọ̀ mi. So a dúpẹ́ bàbá fún àwọn àlàyé tí ẹ ti ṣe. Ǹjẹ́ gbogbo irúnmọlẹ̀ ni ó ní èèwọ̀ wọn, èyí tí a gbọ́dọ̀ ṣe nídìí wọn tàbí orúkọ tá a gbọ́dọ̀ pè wọ́n? Kí ni èèwọ̀ eégún? Ṣé rí èèwọ̀ eégún? Àìsọ ohun tó bá ti jẹ́ èèwọ̀ àwọn, ó dàbí ní ìsìn kí n sọ pé èèwọ̀ mi kò tí yé, kí n sọ pé èèwọ̀ mi báyìí ní ìsìn o, kí n wá máa ka bòlòbòlò wípé báyìí kò tí yé níbi tí abalẹ̀ ayé dé lónìí. Ẹ gẹ́ẹ̀tì mi olóòtú. Bẹ́ẹ̀ni bàbá. So ó ní àwọn nǹkan tí a lè sọ nípa àwọn irúnmọlẹ̀ wa. Ó ní àwọn nǹkan tá a lè sọ nípa àwọn irúnmọlẹ̀ wa. Kò sí irúnmọlẹ̀ tí ò ṣe kíni, tí ò léégún rẹ̀. Kò sí irúnmọlẹ̀ tí ò ní èèwọ̀ rẹ̀. Kò tí yé báwọn, kò sí irúnmọlẹ̀ tí kò ní èèwọ̀ rẹ̀. So gbogbo ayé ló mọ̀ wípé èṣù kì í fẹ́ àdí. Gbogbo ayé ló ti mọ̀ yún wípé èṣù kì í fẹ́ àdí. So ẹ mọ̀ pé ẹni tí n ò sì ṣebi fún,
tẹ́mi ò róbìrò tí wọn ò tó wá dédé mú àdídé ọ̀dọ̀ èṣù nítorí mi kò tí yé ṣe mọ̀ yìí pé iṣẹ́ tí èṣù bá ká mọ́ mi lọ́wọ́ ní ó fi ṣèdájọ́ mi bẹ́ẹ̀ ni bàbá. so èṣù ò dá lóhùn ṣùgbọ́n tó bá kásẹ̀ rí mọ́ ń lọ torí èṣù ìṣe kíni èṣù gbẹ̀bí fálárí kì í sì gbáre fẹ́lẹ́bí so tó ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ a dúpẹ́ bàbá. Ẹ jẹ́ ká mẹ́nu dúró ní ìhà yín torí àwọn ohun púpọ̀ náà wà tí ẹ̀yin náà fẹ́ ṣe àti bẹ́ẹ̀ àwọn tí ó yẹ kẹ́ ẹ bójútó. Ṣùgbọ́n kí á tó lọ ẹ bá wa gba àwọn èèyàn wa ní ìyànjú, ìyẹn àwọn tó jẹ́ wí pé wọ́n ní téégún báwo, tó jẹ́ wí pé orò ìdílé wọn ní ṣùgbọ́n wọ́n ti pátì, wọ́n ní rádaràda ni, wọ́n ní báwo la ṣe máa ṣe yìí, báwo la ṣe máa ṣe tọ̀hún, àti àwọn tí wọ́n ń lo ọdún eégún láti ṣe ìjàmbá. Torí ní àsìkò eégún, ọdún eégún tán bá ń gbégún lọ́wọ́, oríṣiríṣi nǹkan la máa ń gbọ́ wípé àwọn kan wọ́n na ẹnìkan, wọ́n sáyàn kan ládàá, wọ́n sáyàn kan láàké, tó sì jẹ́ wípé wọ́n fi ń ba tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ tán fi ń ba àwa ọmọ tá a jẹ́ ọmọ ọkọ káàárọ̀ oòjíire tí wọ́n fi ń bà wá lójú jẹ́, tí wọ́n sì ń sọ wá lórúkọ tí Olódùmarè ò sọ wá. Ẹ bá wa gbà wọ́n ní ìyànjú. ẹ ṣeun olóòtú. Àmọ̀ràn mi fún gbogbo ojú tí yóò láǹfààní láti máa wò mí mo ní wípé ẹ dábọ̀ ẹ jẹ́ kí a tún òde ilẹ̀ wa yìí ṣe, ẹ jẹ́ ká tún òde ilẹ̀ wa yìí ṣe. Kì í ṣe dandan ni kó jẹ́ wípé àsìkò tí a bá fẹ́ gbé baba jáde kéèyàn ó ti wá mu nǹkan yó, kéèyàn ó ti mu nǹkan yó. Ẹ mọ̀ wípé ègún burúkú gan ni ẹni tó ń bẹ nínú aṣọ tó gbé baba jáde tó wá ń hùwàkíwà, ìwà ẹ̀tọ́ níbi kó léèyàn kan kéèyàn kan ó forí fo títì. Èmi ò rí nígbà ayé baba ńlá wa yìí àti bàbà ní ń bẹ àti bàbà ní ilé, kò sí àwọn ilé olókè báyìí tó wá di pé àwọn eégún wa ń pọ́n 3 story lásìkò sìn wọ́n gun òpó iná lọ. Ẹ má jẹ́ ká sáyé di bí wọn ò ṣe fi ayé lẹ̀ fún wa sí, ẹ má jẹ́ ká sáyé di bí wọn ò ṣe fayé lẹ̀ fún wa sí. Ẹ jẹ́ ká tún ìṣẹ̀ṣe ṣe gbogbo ibi tó bá kù sí. Àwa tí a sì ń gbé baba jáde yìí tá à ń gbé eégún wa jáde yìí, táwọn eégún wa ń ṣe ní bó ti tọ́ àti bó ti tí wọ́n ń ṣe tí wọ́n ń sa ìtọ́ káàkiri ìgboro, tí wọ́n ń ṣe ohun tí ò tọ́ káàkiri. Àwa náà ṣe pé bá àbá tiẹ̀ mọ tó tọ́ èèyàn ó sún mọ́ àwọn tí wọ́n ṣe kíni tí wọ́n tún mọ̀ láti lè ṣe kíni láti lè mọ ọ̀pọ̀lọpọ̀ bó ṣe yẹ kéégún ọmọ hùwà, kéégún ó jó jáde, kéégún ó wúre káàkiri ìlú. Òun làwọn baba ńlá wa filẹ̀ fún wa. Kéégún ó jó ó wúre kiri ìlú, kì í ṣe pé kéégún wa máa na èèyàn káàkiri kọ́tà. Ẹ má jẹ́ ká sáyé di bí báwọn baba ńlá wo sì filẹ̀ fún wa, torí gbogbo ohun tá a bá ṣe lénìí báyìí ọ̀rọ̀ ọ̀tàn ni ó dàbó dọ̀la, ọ̀rọ̀ ọ̀tàn ni ó dàbó dọ̀la. Eégún tó jáde lónìí tó wá lé ọmọ ìyá alámọrin tó lé tó fi kó sẹ́nu mọ́tò, ǹjẹ́ ṣé ìyá ọ̀hún sí yóò ṣe kíni sí yóò fojú re worú ìdílé bẹ́ẹ̀ mọ́ bí? Wọ́n á léégún wọn ẹ̀jẹ̀ ní mu, eégún wọn àfi kó ti léèyàn pa. Kéégún ó jáde, kéégún ó jó, kéégún ó wúre fún ìlú káàkiri tẹrú tọmọ. Òun làwa mọ̀, òun làwọn baba ńlá wa náà fi kọ́ àwa. Ẹ dábọ̀ mo rọ gbogbo ojú tí ó láǹfààní láti máa wò mí, ẹ dábọ̀ ẹ jẹ́ ká tún òde ilẹ̀ wa yìí ṣe, ẹ jẹ́ ká tún ìṣẹ̀ṣe ṣe, ẹ jẹ́ ká tún ìṣẹ̀ṣe, ẹ jẹ́ ká tún ṣe. Káwọn ẹlẹ́sìn wọ̀nyí kí wọ́n má lè máa fẹnu àbùkù kàn wá mọ́, kí wọ́n má lè máa fẹnu àbùkù kàn wá mọ́. Ẹ rí i pé ẹ̀ẹ̀kan lọ́dún ẹ̀ẹ̀mélòó lọ́dún làwa ń gbé eégún wa jáde. Àwọn kan bẹ tó ṣe pé ojoojúmọ́ ilé eégún ilé náà fi ń dẹ̀kú borí, náà fi ń daṣọ borí. So àwòkọ́ṣe
àwòkọ́ṣe wa ń làwọn àwọn ẹlẹ́sìn wa wọ̀nyí, àwòkọ́ṣe wa ni wọ́n wò, àwòkọ́ṣe wa ni wọ́n wò. Àwọn wá ti sọ́dọ̀ àwọn obìnrin wọn wípé àwọn obìnrin o, ẹ̀yin ni nǹkan yìí tọ́ sí, torí àfẹ́ kán máa rójú yín. Tán bá ti rí pé bẹ́ẹ̀ ṣe rẹwà tó rèé, bẹ́ẹ̀ ṣe rí rèé, bẹ́ẹ̀ ṣe rí rèé, ẹnukẹnu ni ó máa kùn yín lára. Àwa la léégún. Ẹ jẹ́ ká tún ìṣẹ̀ṣe ṣe, torí ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ọ̀tàn ni ó dàbó dọ̀la o. Ọ̀rọ̀ ọ̀tàn ni ó dàbó dọ̀la o. Mo rọ gbogbo ojú tó láǹfààní láti máa wò mí, ibi tó bá kù sí, ẹ jẹ́ kí a lọ tó rò bẹ̀ ṣe o. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, a dúpẹ́ bàbá. A ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti òye nínú àlàyé àti àwọn ohun tí ẹ sọ. Mo dẹ̀ lérò pé àwọn èèyàn wa nílé náà, níbi gbogbo tí wọ́n ti ń wò wá àti níbi gbogbo tí wọ́n ti ń láǹfààní àti gbọ́ wa, àwọn náà wọ́n ti rí ohun kan méjì, mẹ́ta, mẹ́rin, wọ́n ti rí dìmú nínú ọgbọ́n yín tí ẹ fi ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí fún wa. Ní ìhà yín òní a ó rí mọ ẹ̀yin èèyàn wa nílé. Ojúlówó Yorùbá náà ni láǹfààní àti máa wò. Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun náà ni orúkọ mi, kò tí ì yí padà. Ẹ túbọ̀ máa tẹ̀lé wa ní orí YouTube ní ìkànnì Ojúlówó Yorùbá, ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Kí àṣà, ìṣe àti èdè Yorùbá kó má bàa parun. Ó dọwọ́ yín, ó dọwọ́ mi, ó dọwọ́ gbogbo wa o. Kí a wá tó pa ojú gbogbo ẹ̀ dé, bàbá ẹ bá wa wúre fún àwọn tí ó ń wò wá àtàwọn tí ó ń gbọ́ wa. Mo ṣe ní ìwúre fún gbogbo wa wípé àdúrà wa ó gbà o. Àṣẹ. Ojú tẹ́ ẹ fi wò mí lónìí, ojú ọ̀hún ò ní fọ́ o. Àṣẹ. Etí tẹ́ ẹ fi gbọ́ mi, etí ọ̀hún ò ní di o. Àṣẹ. Bí ọjọ́ òní bó tún ṣe re bí àná báyìí, àwa náà ò ní parẹ́ máyé lá báyìí o. Àṣẹ. A lògbà yìí pẹ́ láṣẹ Elédùmarè. Àṣẹ. Torí Ifá sọ nínú odù mímọ́ rẹ̀. Ifá ní alákàn tó lóun ó ṣe mí, ṣe bí yẹn ò lórí. Ó ní ọ̀pọ̀lọ́ tó lóun ó ṣe mí, ṣe bí yẹn ò nírù. Àlámọ̀ tó lóun ó ṣe mí, ó dọ̀bálẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ó ló sọnù nípa káàdì sọ́kàn nípa ìgbín, orí ògúlùtù ńlẹ̀ wòrì máa kúlé. Ọmọdé ni àbí àgbà ni tó bá sọ wípé ìrí tóun rí wa kò dùn mọ́ òun nú, ikú òjijì lórí irú ẹni bẹ́ẹ̀. Ọmọdé ni àbí àgbà ni tó bá sọ wípé káràjò ká má tàjò dé, ikú òjijì lórí irú ẹni bẹ́ẹ̀. Ọmọdé ni àbí àgbà ni ló bá ní ká máa ṣiṣẹ́ bí erin, ká má rọ́wọ́ mú lọ sẹ́nu, ikú òjijì lórí irú ẹni bẹ́ẹ̀. Ifá ní mo gbọ́ kásá nígbó, ó ní mo gbọ́ gìrì lájà. Ifá ní ẹ̀dà gìrì baba aláwo ẹṣin ló dífá fẹ́ṣin wípé ẹṣin ọmọ ra yé àgbéká, ẹṣin ọmọ ra yé ẹ̀yẹ. Ẹṣin bẹ̀rẹ̀ sí ní ra yé àgbéká, ẹṣin bẹ̀rẹ̀ sí ní ra yé ẹ̀yẹ. Ẹṣin ṣe máa yún re, ẹṣin ṣe máa bọ̀ ọ́ re. Ó ní ta wèrègbè kan ò ní bá wèrègbè kẹ́ṣin mọ́ bọ̀ wálé. Mo yín mo bàbá yìí ní ti ta wèrè. Àjò tèmi àti yín tá a lọ níwọ̀nba àsìkò díẹ̀ tó kù tọ́dún yóò fi parí. Àjò tá a lọ tá à ní darí wálé. Ọ̀rúnmìlà bára àgbọnmẹrẹ̀gún ò ní jẹ́ ká bá wọn rìn o. Àjò tá a lọ tá à ní darí wálé, orí ẹlẹ́dàá wọ̀ ò ní jẹ́ ká bá wọn rìn o. Mo ṣe ní ìwúre fún ẹnì kọ̀ọ̀kan wa wípé èmi àti yín á rere ilẹ̀ yìí jẹ pẹ́pẹ́pẹ́. Àṣẹ o. Àṣẹ láìbọ̀rọ̀ ẹ̀ láìbọ̀ yìí.